non. Touche ton nom. Oya koto Israël. Toko. Si ayi. Ayé kan nìyẹn o. Gbèsè de le mọ. Àwọn yìí. Mẹdẹlẹ. Wọ́n ṣiṣẹ́ Olúwa tẹ̀dọ́. Èyí wà sọ ma ó tọ́ lẹ́nu. Wọ́n ti sọ wọ́n ti dara ẹ̀ wọ́n dara ẹ̀ mọ̀. Pẹ̀lẹ́ zumẹlẹ o kan fa mi. Bíbélì wípé. Bíbélì. Ẹ̀jẹ̀ ká ṣé apostoli. Bẹ́ẹ̀ máa kó tẹ̀ tán. Orí 16. Afọ 16. Ìdílógún 16. 16 yes. Láti ìbá 25 till 27. Actes des apôtres 16. Verset à verset. Verset 25 à 27. Bíbélì wípé. Bíbélì lọ. Ṣùgbọ́n lórí òbí kan. Mélòó gbọ́mẹ̀? Ìsàwọ́ ọmọ. Bọ́ọ̀lù òun síra. Pọ́ńkó sí àpò. Ọkọ̀ sùn. Ẹ má dábọ̀. Torí pé mo kò gbàtà mú. Ṣé ẹ má yí gbé náà? O gbàtà mú kò parí fún mi. Ẹ má yí gbé náà kó pẹ́sẹ̀ tó dùn. Bíbélì. Wọ́n gbàdúrà. Èwo dẹ̀. Wọ́n dẹ̀ kọrin. Ẹ lọ́rọ̀ jì. Wọ́n gbàdúrà. Ẹ lọ́rọ̀ jì. Wọ́n dẹ̀ kọrin. Lọ́rọ̀ jì. Nítorí pé. Ndéwùtù. Kí ló àti fún gbàdúrà? Ẹ jẹ́ tẹ̀lé òdẹ̀wò. Wọ́n gbé ìgbé ayé ẹ̀wọ̀n. Èló pẹ́sẹ̀ tó pàmẹ́tọ̀. Wọ́n wà nínú àhámọ́. Èló àbúgbọ̀. Tọ́wọ́n ní wọ́n ní ẹlẹ́wọ̀n. Èló mélòó kan pàmẹ́lẹ̀. Tọ́wọ́n ní wọ́n ní ẹlẹ́wọ̀n. Ìlànà mélòó prisonnier. Wọ́n ní ọ́. Ẹ̀rẹ́ ìwọ mẹ́. Ibi yóò tẹ̀wá lọ́rùn. Èló fẹ́ràn máa yọ lómi. Èwo dẹ̀. Wọ́n dẹ̀ yọ lọ́rùn. Èló máa ń sẹ̀. Bíbélì wípé. Bíbélì. Yóò títì. Àtìtì mèlè. Ìṣẹ̀lẹ̀ láṣẹlẹ̀. Ní tìjọ dáwọ́ jù. Ìṣẹ̀lẹ̀ láṣẹlẹ̀. Ní tìjọ dáwọ́ jù. Tó bẹ́ẹ̀. Bẹ́ sọmọ. Tí ìpìlẹ̀ tó bú mí títì. Bọ̀dọ̀ ntọ́nu Ó ní lọ́gán. Ẹ̀gbọ́n ẹ̀gbà. Ìpè ọwọ́ wọn. Zẹ́gà lọ́tọ̀. Ó lè já. Ẹ̀tù. Ilẹ̀kùn túbú. Rọ̀tọ̀gbọ́ kankan. Olùsísílẹ̀. Ẹ̀hún lọ́tẹ̀. Gbọ́ o. Sẹ́mi. Kò ní ìṣe. Ẹ máa láti. Alágbára nínú rẹ̀. Kí wọ́n lò gbẹ́ni mi. Tó fi ẹ̀wọ̀n sí ẹ lọ́wọ́. Ẹsẹ̀ gan pàmìlà lọ náà Ó wẹ̀. jù ẹ sínú nínú ẹ̀wọ̀n. Wọ́n á sẹ́ olóò gan pàmì. Lẹ́nìí. Tó ẹ gbé. Arúgbó tó já ọ gbà. Hallelujah. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àchídè. Ó máa dìde. Ó máa dìde. Ó máa dìde. Ó máa dìde. Ọkùnrin méjì ẹ̀jẹ̀ lẹ́kùn. Mẹ́pà omi sí ẹ̀yìn. So ẹ̀kẹfà. Àìsè tán. Torí ìjìnlẹ̀ wútu. Ọlọ́run pààrọ̀ ìbí ẹ. Ọlọ́run pààrọ̀ ayé tábẹ́sì. Máa ń dọ́ gbèsè ìjábẹ́sì tán. Ayé tábẹ́sì. Gbèsè jábẹ́sì tán. Ẹ̀fẹ̀ tábẹ́sì lọ. Mi yọ jábẹ́sì lọ́pọ̀. Ọkùnrin lẹ́ ń pè. Súnú ẹ̀mí ló yọ. Ẹ̀fẹ̀ tábẹ́sì lọ. Mi yọ jábẹ́sì. Ọkùnrin lẹ́ ń pè. Yọ mi tè. Ẹ̀fẹ̀ tábẹ́sì lọ. Ọkùnrin lẹ́ ń pè. Súnú yọ mi tè. Ẹ̀fẹ̀ tábẹ́sì lọ. Mi yọ jábẹ́sì jà. Ọkùnrin lẹ́ ń pè. Yọ súnú yọ mi tè. Tàbá pe tábẹ́sì. Ilé yọ jábẹ́sì lé. Tábẹ́sì á máa dáhùn. Jábẹ́sì náà Ọkùnrin lẹ́ ń pè sí. súnú yọ mi tè ma. Torí kí ni? Ǹdó táwùtù. Kò tí ì máa ṣírí orúkọ. Ẹ máa tún àṣírí pẹ̀lú kọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ wá. Sùpọ̀ mi tán. À ń jẹ́ òkú pè mí. Wọ́n mi ló yẹ òkú pè mí. Ọ̀pọ̀lọpọ̀ wá. Sùpọ̀ mi tán. À ń jẹ́ ifá ṣe é sí. Wọ́n mi ló lọ ifá jẹ. Ọ̀pọ̀lọpọ̀ wá. Sùpọ̀ mi tán. À ń jẹ́ tẹ́fà olé. Wọ́n mi ló yẹ tẹ́fà olé. Ẹgbẹ́ tábẹ́sì. Bẹ̀rẹ̀ yọ jábẹ́sì. Ó ní ọkùnrin dáhùn. Ẹ lọ sún ọ́. Ọkùnrin dáhùn. Sún lọ ọ́. Ṣùgbọ́n ní ọjọ́. Mẹ́gbẹ̀gbẹ̀. Tí tábẹ́sì rí àṣírí orúkọ. Ẹ jábẹ́sì tún ìṣàṣírí kọ́tọ̀ Nínú náà. ìwé kúrónìkà kìíní. Lòwe mọ̀ kò ní títán. Orí kẹrin. Afọ ẹnẹtọ́. Orí kẹrin. Afọ ẹnẹtọ́. Ìwé kúrónìkà kìíní. Afọ títán. Orí kẹrin ṣe tó wà. Afọ ẹnẹtọ́ yàwó fẹsẹ̀ wò. Bíbélì. Tábẹ́sì. Jábẹ́sì. Nígbà tó rí àṣírí orúkọ Ẹ rẹ̀. mú àṣírí kọ́tọ̀ tán. Ó lọ síwájú ọba lódìbò. Ẹ yí àpánu kan. Ó lọ túbọ̀ Jésù. Ẹ yí inú kan máa tán. Ó ní Olúwa. Ṣé lọ́ọ̀kùnrin náà? Èmi ò fẹ́ orúkọ yìí mọ́. Nyẹ́ máa kọ́ ẹ̀ àmọ́. Àṣẹ orúkọ burúkú ló ń tẹ̀lé. Àti kùnkùn. Nígbà tí ó jẹ́ là. Pẹ̀lú nukú tán. Ẹgbẹ́ mi ta ẹ̀ka ẹ̀sìn Mọ́ mi rárá. Jábẹ́sì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwé ìbá jẹ́ ìbùkún mi ní tòótọ́. Jábẹ́sì ní ọjọ́ tó rí pé orúkọ tó ń pè òun orúkọ tó kó bá ayé ìtàwọn ni. Jábẹ́sì wípé orúkọ yìí orúkọ burúkú ni. Nǹkan èèyàn rẹ̀. Ó kéde Ọlọ́run. Ẹ táwa ayọ̀ máa Ó wò. ní ìwé ìbá dé bùkún mi ní tòótọ́. Kí o sì sọ agbègbè mi di ńlá. Kí o sì sọ àgbẹ̀mí nílá. Alẹ́ àgbẹ̀ Kí àtẹná ọwọ́ rẹ̀ kí sí wà pẹ̀lú mi. Kí ọwọ́ rẹ kó sì wà pẹ̀lú mi. Máa lọ torí ló kó Àti yẹ kí kó. ìwọ kó má sì ṣe jẹ́ kí èmi rí ibi. Àti pé kí ojú má jẹ́ kí mi rí ibi. Àníbàdí ké má mọ̀ Kí èmi má sì rí ibi ìbìnújẹ́. Jésù. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣe. Máa ka lé bí ọ̀pọ̀ tí wàá ti tẹ̀ mẹ́. Yàtọ̀ yìí ṣe. Báwọn tó gbàgbọ́. Fún mi èdè yìí ṣe. Kó o tó bá bẹ̀rẹ̀ níbi Ndé ìdúpẹ̀lẹ̀ abíọ́ tó fi tẹ̀sẹ̀ rẹ̀. ìlú ẹ̀ ti bẹ̀rẹ̀. Ndé àbíbíọ́. Olúwa máa ṣe é fún ẹ.
Ọlọ́run tẹ pààrọ̀ ayé Jábésì. Máa ò dúró gbẹ̀sán Jábésì tán. Olórúkọ ìbànújẹ́. Nǹkan ìhòmìgbẹ́. Ẹ mọ̀ pé Jábésì. Peter Jábésì. Ìyá ẹ̀ wípé. Dèmi mọ̀rọ̀. Ìyá ẹ̀ sọ wípé. Ìyá tọ̀nà. Ọmọ ìbànújẹ́ ni. Vi òrẹ́ngbẹ́lẹ́ tán. Àkókò tí mo bí. Àkókò tí mo bí o. Gbẹgbẹ́ di. Gbèsè wọlé wà mí. Kọ́ náà sí jẹ́. Gbèsè kọ̀ lẹ́kẹ̀ mi. Àkọsí kọ́lọ́ Ìwé ìlú kìíní bẹ́ẹ̀. Máa mọ̀ ń jọ̀ ń dé. Má gbé ọmọ ìbànújẹ́. Ẹ wá yẹ fi yẹ. Ọmọdúnrà. Orúkọ ìpínlẹ̀ rẹ tó tóbi jù. Nǹkan àgbẹ̀dẹ tó dé ìtọ́gbọ́n náà wọ́n nílò àkọ́tọ́wé. Orúkọ ìpínlẹ̀ rẹ tó fogun jà ẹ́. Orí àwọn pàdé náà wọ́n tẹ̀ tó é gbé. Olúwa pààrọ̀ rẹ̀. Olúwa pààrọ̀ rẹ̀. Hallelujah. Hallelujah. Ìparí Fífọ́nù èkéjẹ. Tọ́tọ̀tọ̀. Jésù pààrọ̀ ìgbé ayé wèrè ará Gádárà. Máa ò jọ gbẹ̀sán tadùnà lọ́tọ̀. Ibi ìyẹn ẹ̀rọ ló bà mí. Fine resi máa ò tó di mi. Ẹ̀rọ ló bà mí. Resi máa ò tó di mi. Ìwé máàpù. Wé máa máa kà. Oníkàwé. Àtọ́. Láti sàpèlí. Lẹ́sẹ̀ títán. Ìṣe ogún dín mẹ́rin. Ìkéǹsì. Yes. Hallelujah. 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 Báwo ló ṣe lẹ́bẹ̀ẹ́ ní agbára sà? Ndé ìjọ fílẹ̀ ló yírán. Ẹ̀mí wèrè. Bíbọ̀ alẹ́tọ̀. Ẹbí yẹn gbé ìgbé ayé wèrè. Mẹ́rin ló pẹ́ sọ́wọ́ alẹ́tọ̀ mẹ́. Bàbá yìí sọ nípa ẹ̀ ní àná. Tàwé ìpẹ́ papa mi tọ́ dọ́lu sọ. Bàbá mi ló pàṣẹ yìí. Ẹ pásítọ̀ ẹ̀dà. Bí náà kò tó náà bá mi sọ lélẹ́ yìí o. Èdè ọ̀hún lè máa dọ́nu yẹn dé mọ̀. Bàbá mi sọ. Ndé mi lọ. Sẹ́ni wèrè ará Gádárà. Mi mọ ọ̀tadùn nẹ́nẹ̀. Ẹ̀mí wèrè yẹn. Gbígbà alẹ́tọ̀ nẹ̀. Ó ní òtẹ́ẹ̀lì. Edo. Ó ní òtẹ́ẹ̀lì. Emo hòtẹ́ẹ̀lì. Kò mú wọn lọ kò mú òtẹ́ẹ̀lì. Mẹ́yìn hòtẹ́ẹ̀lì à. Ó ní ilé olówó. Emo òkè akọ́nà wẹ́gbẹ̀. Kò gbé lọ sí ilé olówó. Emo àyàkọ́nà sí wẹ́gbẹ̀. Ó ní ibi tí AC. Emo fìdí sí káàdì. Climatiseur. Emo climatiseur. Ó ní ibi tó wà. Emo dèrò fífa. Kò gbé lọ síbẹ̀. Emo àyìnfínẹ̀. Ẹ̀mí burúkú yẹn. Gbígbà yẹn ká. Ẹ̀mí burúkú máa ń gbé lọ. Ètò fídíò yẹn lọ sí yà. Ibojì. Eno zé ìtẹ́pá mi. Ibojì. Tẹ́pá mi. Ó ní ilé olówó. Emo àkọ́nà Ẹ̀mí wẹ́gbẹ̀. yẹn ò gbé lọ bẹ̀. Gbígbà ọlọ́mọ àti ètò. Ó ní ilé alálàáfíà. Emo fún fífa. Ẹ̀mí yẹn ò gbé lọ bẹ̀. Gbígbà ọlọ́mọ àti ètò. Kò wá ní bíkíbi gbé lọ. Emo àmọ̀ fídíò pípé zé. Ó gbé lọ síbi. Eze ẹsẹ̀ síbi tiẹ̀. Bíbélì wípé Níbùdó. nígbà tí ẹ̀mí yẹn bá gbé lára rẹ̀. Ena lè gbígbà ọlọ́ ìjẹ̀jẹ̀ tọ̀ lè. Arákùnrin yẹn. Sunu mẹ́mẹ́ sunu Á mẹ́mẹ́. lè mú òkúta. Ena sí àbúyá. Àwọn fi yára rẹ̀. Ena mọ̀ fún Àwọn fi yára rẹ̀. Sọ́nà fún Àwọn fi yára rẹ̀. Sọ́nà fún ẹ̀ẹ́dẹ̀. Nítorí pé Tẹ́wọ́tò. ó ń gbé ìgbé ayé wèrè. Eno gbẹ̀sán tàdùn. Mo ní mo gbàládùra. Ọkọ rẹ̀. Ìgbé ayé wèrè tó ń gbé. Gbẹ̀sán lẹ́tọ̀ mẹ́lẹ́ àtìtẹ̀. Ẹlòmíì Mẹ́lẹ́lẹ́tì. ó lè sọ̀rọ̀ Ẹ̀gbọ́n náà wọ. láàárọ̀ títí dalẹ́ tí ò ní dákẹ́. Bẹ́ẹ̀ màá nà Ẹ̀yẹ bẹ́ẹ̀. bí pé kí ló fà á? Sọ́bẹ̀rẹ̀ tẹ̀jú. Kí ló fà á? Tẹ̀sán. Ogun ayé rẹ̀. Àwọn àpẹẹsẹ̀ tọ̀tàn. Ó ń dùn mí. Ó ń dùn mí o. Ogun ayé mi kò fún mi lọ́rọ̀ sọ. Ó ń dùn mí o. bàbá. Ó ń dùn mí. Ó ń dùn mí o. Gbogbo ayé mi kò fún mi lọ́rọ̀ sọ. Ó ń dùn mí o bàbá. Ó ń dùn ẹ́. Ẹ̀ẹ́dì fún wọn lọ́rọ̀ sọ. Ó ń dùn ẹ́ o. Olómẹ tí ó wẹ̀ bá. Torí àkókò wa, Tó jìrà mi tó. torí àkókò wa, Tó gàn mi tó. ó wáyọ̀ méje Olómẹ tí ó wẹ̀ bá. tó lè wá síwájú. Nínú wa nù kàn. Èèyàn méje, Mẹ tí a wẹ̀. èèyàn méje Mẹ tí a wẹ̀. tó ń fẹ́ rí àdúgbà. Dédé mọ̀lẹ́bí lánú yìí. Ó sì
lára wọn. Kama lo mẹ́rin. Ó ṣe lára wọn. Kama lo mẹ́rin. Ó ṣe lára wọn. Kama lo mẹ́rin. Ó ṣe lára wọn. Kama lo mẹ́rin. Èèyàn méje. Mẹ́tẹ́wì. Èèyàn méje. Mẹ́tẹ́wì. Èèyàn méje. Mẹ́tẹ́wì. Èèyàn méje. Mẹ́tẹ́wì. Tó bá pọ́ lọ́wọ́ ògùn ayé rẹ̀. Èyí kò sí àwọn òbídẹ́ lọ́tọ̀. Ṣé ti wà mí? Out of fear. Ṣé ti wà mí? Out of fear. Ṣé ti wà mí? Out of Ṣé ti wà fear. mí? Out of fear. Áńgẹ́lì létí omi, áńgẹ́lì létí omi, èmi ni àánú kan, áńgẹ́lì létí omi. Áńgẹ́lì létí omi, áńgẹ́lì létí omi.